الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. إذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. لباس لكم وأنتم لباس لهم علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفا فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته
nínú àwẹ̀ yìí. Nínú àwẹ̀ yìí. Nǹkan tá a fẹ́ kéré. Súra yìí. Súra yìí. Súratul Bakara. Súratul Bakara. Aya ta fẹ́ mú bẹ̀. Aya ta fẹ́ mú bẹ̀. Òun náà là àwẹ̀ ta fẹ́ gbà. Òun náà ni àwẹ̀ tí ọ̀rọ̀ àwẹ̀ tọ́lọ̀ sọ nínú Súratul Bakara máa ń fà fún wa yìí. Gbogbo nǹkan tó wá rọ̀ mọ. Gbogbo tó wá rọ̀ mọ àwẹ̀ náà. Láàmà wá tún. Láàmà wá tún. Alọ́wọ́ pẹ̀lú wa. Ọlọ́wọ́ Inú àwẹ̀ la wà. Inú àwẹ̀ la wà. Ẹ̀kọ́ tó yẹ ká ní. Ẹ̀kọ́ tó yẹ ká ní. Inú àwẹ̀. Inú àwẹ̀. Àti gbèsè ayé wa. Àti gbèsè ayé wa. Àní. Àní. Òun náà láfi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Òun náà láfi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Pẹ̀lú ògbó ọlọ́run lára bẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Pẹ̀lú ògbó ọlọ́run lára bẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Àmọ́ ká tó wá lọ. Ká tó wá ní ìdẹ̀sí, ká tó wá tẹ̀síwájú. Àwọn kan wà lánàá tí mi ò dárúkọ. Àwọn kan wà lánàá tí àwọn ọ̀dọ́ ọ̀rọ̀ ti dárúkọ wọn. Tó sì yẹ ká ṣàdúrà fún wọn. Tó sì yẹ kí a ṣàdúrà fún wọn. Wọ́n ti papòdà. Wọ́n ti papòdà. A dárúkọ wọn. A dárúkọ wọn. A ṣàdúrà fún wọn. A ṣàdúrà fún wọn. Inú wọn ni a ju wa Umar Sàrú. A ju Umar Sàrú. Bó bá tiẹ̀ gbórúkọ yẹn tí mo dárúkọ yẹn ní ìsìn. Bó bá fẹ́ lọ bá a kó wípé kínní kan bó bá kọjá sí sáré. Bó bá gbórúkọ tí wọ́n dá ní tó ti fẹ́ lọ bá ọ̀nà sáré ìṣìkalẹ̀ wẹ̀ kó lọ bẹ́ẹ̀. Ráyé bá mo bọ́. Tọ́lọ̀ kó bá a kẹ́wọ̀n. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. A máa dárúkọ wọn. A máa dárúkọ wọn. A sì máa ṣàdúrà fún wọn. A máa ṣàdúrà fún wọn. Ọlọ́run kó bùkún kẹ wọn. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́kọ̀ọ́ náà. A jí wa Sheikh Rahman Abdulrahman Sàrú. A jí wa Abdulrahman Sàrú. Ọlọ́run kó kẹ wọn. Ọlọ́run bá wa kẹ wọn náà. Amen. Ọmọ kéwu dáadáa. Ọmọ kéwu dáadáa ni wọ́n. Wọ́n sì ti lọ kọ́lọ́run bá kó bá wa kẹ́. Wọ́n ti lọ kọ́lọ́run bá wa kẹ́ wọn kó bá ṣàlékún ìdẹ́kun wọn. Amen. Gbogbo nǹkan tí wọ́n dá a lẹ̀. Gbogbo tí wọ́n dá a lẹ̀. Adájí Umar. Adájí Umar. Adájí Abdulrahman. Adájí Abdulrahman. Gbogbo tí wọ́n dá a lẹ̀ tó ní àti tí obìnrin gbogbo tí wọ́n dá a lẹ̀ pátá lápapọ̀. Ọlọ́run kó dúró tì wọ́n. Ọlọ́run kó dúró tì wọ́n. Ọlọ́run kò án. Aájì Umaru yẹn nígbà tí wọ́n wà. Aájì Umaru Sàrú yẹn nígbà tí wọ́n wà. Wọ́n ṣe dáadáa fún wa púpọ̀. Wọ́n ṣe dáadáa. Èéfé mi yìí. Wọ́n ṣe dáadáa fún àwọn bàbá wọn púpọ̀. Wọ́n ṣe dáadáa fún àwọn àbá náà púpọ̀. Títí tó fi wá dákẹ́ tó fi ṣí wọṣẹ́ ni. Tí wọ́n fi dákẹ́ tó fi ṣí wọṣẹ́ ni wọ́n yìí máa ṣe dáadáa náà kò fi ṣe. Nígbàgbé wọn bẹ́ẹ̀. Nígbàgbé wọn. Bẹ́ẹ̀ náà ni Alhaji Abdulrahman. Bẹ́ẹ̀ náà ni Alhaji Abdulrahman Sàrú bákan náà. Sàrú. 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 Gbogbo àwọn tá a wí yìí. Gbogbo àwọn tá a wí yìí. Ọlọ́run bá kó bá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn. Kó bá wa ṣàlékún ìyọnú àti kẹ́ ẹ̀ kó bá wa ṣe fún wọn. Ọlọ́run bá ṣàlékún ìyọnú àti kẹ́ ẹ̀ kó bá wa ṣe fún wọn. Wọ́n á wọ lánà àwẹ̀ yìí. Wọ́n á wọ lánà àwẹ̀ yìí. Kó kẹ́ wọn. Kó bá wa kẹ́ wọn. Ní tí wọ́n sì fi kalẹ̀. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n. Ọlọ́run bá wa dúró tì wọ́n. Ọlọ́run àtàwọn bàbá wa ní kọ̀rọ̀. Àwọn bàbá wa ní kọ̀rọ̀. Nílọrin. Nílọrin. Ṣé àfẹ́ láì tó ní kọ̀rọ̀? Bẹ́ẹ̀.
ọlọ́run bá kó bá kẹ wọn ọlọ́run bá wá kẹ wọn àti àwọn tí wọ́n tún lẹ́tọ̀ bẹ́ẹ̀ tí wọ́n rí bẹ́ẹ̀ àtàwọn tó tún lẹ́tọ̀ bẹ́ẹ̀ tí wọ́n rí bẹ́ẹ̀ tá àrántí nísìnyí ọlọ́run bá kó bá kẹ wọn gbogbo wọn lọ́n bá kẹ wọn kó kẹ wọn lọ́n kó yọ tó sí wọn alájíwá fọláwíyọ́ bẹ́ẹ̀ náà ni àbẹ̀wàhá fọláwíyọ́ ọlọ́run kọba kẹ kọba kẹ ọlọ́ba wa kẹ wọn ọlọ́ba wa kẹ wọn. ó fi wá dórí nǹkan tí wọ́n fi lẹ̀ àjíwá tìjáni fọláwíyọ́ àtàwọn ọmọ wọn àtàwọn àbúrò wọn ọlọ́run bá kó gbàdúrà ẹni kankan wọn kó gbàdúrà ọlọ́run kọ́ àjíwá bẹ́ẹ̀ bá a ṣe ṣe fún àjíwá mashuudi mko lánàá a ṣàdúrà fún alhaji abdullatif kọ́láwọlé abiola ọmọ rẹ̀ ọmọ àtàwọn àbúrò wọn náà ọlọ́run kó gbàdúrà kálukú wọn gbogbo wọn bẹ́ẹ̀ bàbá àdínì tó ṣẹ̀ṣẹ̀ lọ náà ọlọ́run kó ṣàlékún àkóríbì fún wọn kó yọ́ tó sí wọn àwọn tí mo tún rántí àwọn tí a tún rántí ọba tí rántí nìyẹn a máa rántí gbogbo ẹni tó ṣe dáadáa fún wa pátá ọlọ́run bá kó bá ṣàánú wọn àwọn tó ti kú ọlọ́run kó kẹ́ wọn àwọn tí wọ́n ṣì wà láàyè ọlọ́run kó gbàdúrà wọn يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون كتب عليكم الصيام كما كتب
Ọlá ọ ń pe gbogbo wa. Ìyáyọ̀ alẹ́dínà àmàlú. Ọlọ́wọ́ bá ló ń pe gbogbo àwa mùmí ní ẹ̀yìn tẹ gbà ń gbọ́. A ti tú láì mọye gbà. A ti tú láì mọye gbà. Ọlọ́wọ́ ń pè wá wa ta ọlọ́wọ́ bàbá. Aya yìí a ti tu láìmọye ìgbà. Aya yìí àwọn bàbá wa ti tu fún wa láìmọye ìgbà. Inú nǹkan tá a tú yẹn yóò máa wọ bẹ̀ díẹ̀ díẹ̀. Inú nǹkan tí a ti tú sẹ́yìn yóò máa wọ bẹ̀ díẹ̀ díẹ̀. Àlè ìsánú kò lè kọ́ lè kẹsàrà ti ní síyáàni. Ọmọ ènìyàn a dá wọn lẹ́nu pé pé yóò máa gbàgbé ọ̀pọ̀lọpọ̀ gan. Torí pé ohun yóò máa gbàgbé tó pọ̀ yẹn. Torí pé yóò máa gbàgbé tó pọ̀ yẹn. Ọmọ sùn mí àlè ìsánú ilẹ̀ nílẹ̀ sí yìí. A sọ mi èèyàn léèyàn bí kíkà ṣe pé torí pé yóò máa gbàgbé náà láti pè léèyàn. Ọmọ sùn mí àlè ìsánú ilẹ̀ nílẹ̀ sí yìí. Ọmọ ìpàlẹ̀ mú ìlà àdáwó ìyá dàgbà láàbò. Nítorí pé à ń gbàgbé yìí. Nítorí pé à ń gbàgbé yìí. Bàbá ti kúrò nínú àwẹ̀. Bàbá ti kúrò nínú àwẹ̀. A kàn gbọ́n létí nù. A gbọ́n létí nù ni. Irú ọ̀rọ̀ yẹn a ti gbọ́. Irú ọ̀rọ̀ yẹn a ti gbọ́. Ní ọ̀dà máa rìpíìtì mí. Kò dẹ̀ ní a ti ṣe máa rìpíìtì mí. Ìtorí ẹ̀ náà láìṣe mú nǹkan tá a fẹ́ lò tá a fẹ́ fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ láìṣe mú nínú àwẹ̀ yìí nínú. Aya yìí. Inú aya yìí náà láti mú ohun tá a fẹ́ fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ lọ́dún nìyí. Inú aya yìí náà láti fi mú. Ká má máa gbàgbé. Ká má máa gbàgbé. Ká lè jẹ́ mùsùlùmí. Ká lè jẹ́ mùsùlùmí. Nígbà tá a ní Ayọ̀ Lẹ́vínà Ámànú agbélékè mùsùlùmí nìyẹn. Ọlọ́run gbé wa lékè mùsùlùmí àwa náà dẹ̀ ń dáhùn. Ọlọ́run gbé wa lékè mùsùlùmí àwa náà dẹ̀ ń dáhùn ló ṣe pọ̀ àníyá Ayọ̀ Lẹ́vínà Ámànú. Kò sọ pé yá Ayọ̀ Nọ́ọ̀sù. Kò sọ pé yá Ayọ̀ Nọ́ọ̀sù. Kò bá gbogbo èèyàn wí. Kò bá gbogbo èèyàn wí. Yá Ayọ̀ Lẹ́vínà Ámànú. Ẹ̀yin tẹ́ ẹ tọ́ lọ́hùn gbọ́ tẹ́ ẹ nígbàgbọ́ sọ́lọ́hun. Kùtìbà aleikum siyam. Yá Ayọ̀ Lẹ́vínà Ámànú. Kùtìbà aleikum siyam. Kàmá kùtìbà àlà Lẹ́vínà mi ń kọ́ wúlé kún. Lálẹ́ kún tẹ̀tẹ̀ kún. Yá Ayọ̀ Lẹ́vínà Ámànú. Kùtìbà aleikum siyam. Kàmá kùtìbà àlà Lẹ́vínà mi ń kọ́ dílé kan lálẹ́ kú tẹ́tẹ́ kú. Kùtìbà aleikum siyam. Dìkírí nìyẹn. Dìkírí nìyẹn. Kùtìbà aleikum siyam. Dìkírí ni. Dìkírí ni. Kò sí nǹkan kan tó gbọdọ̀ yí padà. Kò sí nǹkan kan tó gbọdọ̀ yí padà. Ó ní ká gbàwẹ̀ sọ́ọ̀mù àti síyáàmù ìyàtọ̀ wà ń bẹ̀. Sọ́ọ̀mù àti síyáàmù ìyàtọ̀ wà ń bẹ̀. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ yẹn. Àwọn tó bá tú lọ, wọ́n á ní tú ibi tá à ń wí yìí pé ìyàtọ̀ wà. Àwọn tó bá tú, wọ́n ṣe ń tún wọn ní tú pé ìyàtọ̀ wà ń bẹ̀. Ìyàtọ̀ sì ń bẹ́ ń bẹ́. Ìyàtọ̀ sì ń bẹ́ ń bẹ́. Kí ló ṣe tó lọ́nà sọ pé kò tí bá a lé ikú mu sọ́ọ̀. Ló bá pé kò sí. Kí ló ṣe tó lọ́nà ò sọ bẹ́ẹ̀. Kí ló ṣe tó lọ́nà ò sọ yí pé kò tí bá a lé ikú mu sọ́ọ̀. Ààwẹ̀ ni. Ààwẹ̀ ni.
kutiba alaykum as-siyam kutiba alaykum as-siyam awen awen ani yobo pe mejeji ayalo ni awe ayalo ni awe lede yoruba lede yoruba awon awon kaluku lo ni awe ti e kaluku lo ni awe ti e igba tolorun gbe wa to so be fun wa pe a mo nkan ta pe igba tolorun gbe wa ko ti gbe wa gba ta wa mo nta pe afi ka pe lawe afi ka pe lawe yoruba ni ewe yoruba ni ewe ba sawon ogun kan ma sawon ogun to ba se to ba se awon ogun kan ko ni we fun ye ojo fun ye ojo ama se islam o npe ka ma we ta ba gba we ta ba wa nu awe bayi islam wa so mo npe ka ma wa ni nu awe se ka ma we so ni sin lo su kan yi ti gbogbo wa ka ma ta ba me pe fu ma ni o ba fu se ti lo su kan yi ti gbogbo wa ka ma awe ni mufti wa o pada da da jo gbogbo mufti wa to je authentic one o le ma je nisi o le ma je nisi won daju e fun wa won daju e fun wa se ta ba ti gba ba ti wa nu osu ramadan se ta ba ti gba ba we osu ramadan ka ba we se losan losan awe yen a gbodo we se lo sun awe yen a gbodo we se la le nikan la le ma we se la le nikan la le ma we ije awe ba ije aiwe o ba awe wa je ije aiwe o ba awe wa je eni eni ke yan lu awon kini nkan ti o ba awe je ti wa ni awon nkan ti o ba awe je se ke yan lu se ke yan lu drops ke yan lu drops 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 eye drop eye drop ear drop ear drop so ba awe je so ba awe je to ba ba awe je kin la fi se to ba ba awe je kin la fi se enje ke yan mu nose fix inhaler je ke yan fi si mu yo ba awe inu awe inu awe inu ba awe je yo ba awe je ìyẹn iṣẹ́ mufti ni ẹ ìyẹn iṣẹ́ mufti ni ẹ wọ́n bá wa sọ yẹn wọ́n bá wa sọ pàbẹ́ mi ò níyà sí irú bẹ́ẹ̀ àmọ́ máa sọ báyìí kí n kàn tanná sí i láì já sí pé àwọn bàbá wa sọ báyìí wọ́n tanná sí i mú bí alápàdà ṣàlàyé ẹ̀kọ́ wa ó lè jẹ́ mufti ó lè jẹ́ mufti irú àwọn ìdájọ́ báyìí irú àwọn ìdájọ́ báyìí ó yẹ kó máa dá ó ló yẹ kó máa dá ìftáwù ìmáṣe ìftáwù ìftáwù ni ẹ ìftáwù ni ẹ jẹ́ àmàlà ẹni sùúrù ẹni sùúrù ẹni àmàlà.
الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Kí ẹ̀yàn jẹ mufti kò ń ṣe pé ó wá lọ ṣe wá sí. Iṣẹ́ tí a farabalẹ̀ ká kọ́ ọ. Iṣẹ́ wá sí kọ́ ni iṣẹ́ mufti. Iṣẹ́ wá sí kọ́ ni iṣẹ́ mufti. Al-Ifta. Kò dájọ́. Kò dájọ́ ẹ̀sìn ò ní ṣe mufti. Bọ̀ mufti ọlọ́run ni mufti. Ọlọ́run ni mufti. Ànẹ́bí ṣojú ọlọ́run lórí ilẹ̀ ni. Ànẹ́bí ṣojú ọlọ́run ni. Lórí ilẹ̀. Lórí ilẹ̀. Lọ fi wípé yẹsẹ̀ alúùnaka. Wọ́n ń bọ̀ wá bí ẹ léèrè. Wọ́n ń bọ̀ wá bí ẹ léèrè. Anil Mahid. Wọ́n bí ẹ léèrè nípa nǹkan oṣù. Wọ́n ń bọ̀ wá bí ẹ léèrè nípa nǹkan oṣù. Kúl sọ fún wọn pé hiya adhan fa'tazilu nisaa fil mahid. Wọ́n lè tẹ̀kúrọ́bùhùnà hatta yatuhurna. Fàyíṣà àtàtọ̀ ọ̀nà fàtúhùn nàmì náà ètò àmàràkùn lọ́wọ́. Iná lọ ayò ipò dáwà mi náwà yóò lè kó lọ́wọ́ láwà mílé. Wọ́n yẹ sẹ́fùtú nàkà bí nìṣá. Ìsẹ̀fùtú nàkà. Wọ́n wá bèrè fàtíwá lọ́dọ̀ rẹ̀. Fínísẹ́ yìí. Nípa àwọn obìnrin. Wọ́n wá bèrè pàtùwá lọ́dọ̀ rẹ nípa àwọn obìnrin. Kò ní lẹ́wù ìbò tí kò ń bí hinna. Sọ fún ẹ pé Ọlọ́run ló máa dá yín lóhùn. Òun ni mọ̀fùtí tí ó dá yín lóhùn tí ó fún yín lésì lórí ẹ̀. Sọ fún ọ pé Ọlọ́run ọba ló máa dá yín lóhùn. Òun ni mọ̀fùtí tí ó ṣe dájọ́ fún yín lórí ẹ̀. Wọ́n mọ yóò ti láàyè kún bí ìdíjọ́ ti jí ìyá ta má ń lè sára. Jésù túnákẹ́ kú lílé ìwù tí kò ń fi nǹkan láàlá. Ẹni tí ò lọ́mọ tó kú. Ẹni tí ò lọ́mọ tó kú. Tó dẹ̀ fún gúnlẹ̀. Ṣókà kúrú nìyẹn. Ṣókà kúrú nìyẹn. Jésù túnákẹ́. Fìlìkàláàlà wọ́n wá bí ẹ léèrè ń pa ẹ̀. Wọ́n wá kiri ànábì léèrè ń pa ẹ̀. Kùlìláwù yòókù tí kò ń fìlìkàláàlà. Èsì tó fún wọn nìyí. Èsì tó fún wọn rèé. Wọ́n wá bí ẹ léèrè ń pa ọtí. Wàlìmẹ́ísìrì. Àti tẹ́tẹ́. Wọ́n wá bí ẹlẹ́rìí nípa ọtí àti tẹ́tẹ́. Bí máa rí fún kẹ̀mí ró. Sọmọ ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ tó pọ̀ tó tóbi wà mẹ́. Sọ fún wọn níbi tẹ́tẹ́ títa àti ọtí mímu ẹ̀ṣẹ̀ tó pọ̀ mẹ́mẹ́. Wàbànáfíù ní nọ́ọ̀sì. Yóò sì láǹfààní nú fáwọn èèyàn. Yóò sì ní àwọn àǹfààní díẹ̀díẹ̀ nínú fáwọn èèyàn. Àǹfààní tí ó ní òbí rẹ̀ pé Ọlọ́run ní ọtí láǹfààní ó ní ká máa mú nìyẹn. Rárá. Rárá. Kò sí oògùn tí wọ́n fẹ́ ṣe. Kò sí oògùn tí wọ́n fẹ́ ṣe. Tó bá já sí pé lápèjúwe. Lápèjúwe. Blood tonic lápèjúwe. Blood tonic lápèjúwe. Ó ní ekèméyà alcohol. Ó ní iye alcohol tí wọ́n máa fi sí. Ó ní ekèméyà. Ó ní iye pàṣẹ́lẹ̀ tí wọ́n máa fi sí. Tán bá fi sí ẹ preservation ni wọ́n fi ṣe. Tán bá lè fi sínú ẹ̀yẹ preservation ni wọ́n fi ṣe. 0.2%. 0.2%. Àǹfààní tó lè ṣe nìyẹn. Àǹfààní tó lè ṣe nìyẹn. Hello. Àlùnàkà nílẹ̀ àǹfààní. Ó bí ẹ léèrè ń pa nǹkan ogun.
Ko ti ba le ko mo si e a
tayo wipe moso lawa moso mendi li kan sorun je mu ti o koja wipe mo bi lawa ni kokorun ati ko ti ni kokorun wa fe ma bi ja wa fe ma bi ja oro ti mo nso ko bes lo mo oro ti mo wa nso ko wa bes lo mo ma fe ma gbeja philosophine wa fe ma gbeja philosophine ki lo kan e pelu philosophine lo kan e pelu e je ko ma se la nta la yi la te ko yi ki lo mo mu ki te lo mo palestine gogo wa loro philosophine kan gogo wa loro palestine kan ishe mufti ni ishe mufti ni ya yasalunaka anil ahillati ibla farasi awa farasi te so won para gere ni pa ide kuli ya waki tulin nas wal hay bawo lo se ma fi lo fi ma mo asiko bawo lo se ma mo asiko boju se le boju se le boju se di bo se ni ahilla ni e kan pe ni ahilla ni e bo se le bo se de pa bo se ni ku bawo lo su pa se nbe bawo lo su pa se nbe in jota america lo sinu osu pa ijo ti awon america lo sinu osu pa ninu america gan won gba ayoro ni boya o ile kan la america nbe ni won lo won agba pe won de losu pa won agba pe won de losu pa kora awon to soro lori e to ja afa won si so awon to soro lori e to ja afa won si so apada ri pe eyin o n se dandan to tori won agba pe won lo ni won agba pe won lo ni olohun le yonda ki won lo olohun le yonda ki won lo tori pari ninu alqurani nitori pe a ri ninu alqurani pe in istatau ya ma'shar al-jinn wal insi in istata'tum an tanfuzu min aqtari as-samawati wal ardi fanfuzu elo tanfuzu illa tanfuzu le lo lai yonda lai ba yonda le lo lai ba yonda oni sultan illa bi sultan Allah sultanu yẹn lọlọrun fún wọn sultanu yẹn lọlọrun fún wọn tí wọn fi lè ṣe kíní tí ó gbé wọn lọ tí wọn fi lè ṣe irinṣẹ tí ó gbé wọn lọ tí ó fò sókè tí ó fò sókè tí ó débẹ tí ó débẹ iye máìlì wo látòrí ilẹ̀ yìí sínú òṣùpá iye máìlì wo látòrí ilẹ̀ yìí sínú òṣùpá tí wọn ní tayo ẹ tí wọn ò ní tayo àwọn àlọ àkọlù kíní àkọlù kejì àkọlù kẹta kò níye mọ òun la fi láǹfààní satellite òun la fi ní àǹfààní satellite nígbà kákọlù kíní kejì kẹta kí wọn lọ àbúwá láǹfààní satellite kí wọn yìn sókè kó sì gòkè lọ sọmọ wọn yìn sókè kó sì gòkè lọ sọmọ kóun náà dàbí ìràwọ kóun náà wá dàbí ìràwọ bóyá sí pé àwọn nǹkan wọ̀nyí ni ó wà ńbẹ tá a bá ti fi rọ́kìmù sí i àwọn nǹkan wọ̀nyí ni ó wà ńbẹ tá a bá ti fi rọ́kìmù sí i tá a fi nọ́mbà sí i nọ́mbà tá a fi sí i yẹn nọ́mbà tá a fi sí i ìwọ tẹ àwọn nọ́mbà yẹn ìwọ tẹ àwọn nọ́mbà yẹn yóò jara wọn yóò jara wọn sultanu ni sultanu ni ya maṣala ni jinni wale sabatu anta buzu min aqtari samawati wal ardi
من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. إلا بسلطان. سلطان تالون صو. الله. سلطان ووالوي. سلطان ولوالوي. Àṣẹ tí ó fún yín. Àṣẹ tí ó fún yín. Láṣẹ yẹn bá ti dé. Láṣẹ yẹn bá ti dé. Ẹ lè lọ bẹ̀. Ẹ lè lọ bẹ̀. Ẹ wá lọ́nú ẹ̀yìn àlìjọ́nú àti èèyàn. Ẹ lọ́nú ẹ̀yìn àlìjọ́nú àti èèyàn. Ẹ lọ́nú sánà yìí. Ẹ lọ́nú sánà yìí. Ọ̀la. Iṣẹ́ mufti. Iṣẹ́ mufti. Nínú oṣù tá a wà yìí. Nínú oṣù tá a wà yìí. Òun lẹ́rìí tá a ṣe. Òun lẹ́rìí táwọn bàbá wa ṣe. La fi gbé mufti dìde. La fi gbé mufti dìde. Nínú ìbẹ̀rẹ̀ àwẹ̀. Nínú ìbẹ̀rẹ̀ àwẹ̀. Nínú iṣẹ́. Nínú iṣẹ́. Nẹ́sì fúnnú Al-Qur'an. Tó ti wá ìtọ́ka sí nínú Al-Qur'an fi. Táwẹ́dẹ̀súnmọ́. Táwẹ́dẹ̀súnmọ́. Ó sọ bàtà bà bẹ̀rẹ̀ àwẹ̀. Ó sọ bàtà bà bẹ̀rẹ̀ àwẹ̀. Ṣé ayọ̀ lẹ́bí náà máa ń kú ti bá lẹ́gbọ́n sí ẹ̀. Ẹ máa kú ti bá lẹ́bí náà ní àbílẹ̀ bọ̀. Nǹkan tá a ṣe àti mufti. Ìfọ́n táwọn bàbá wa ṣe. Àwọn èèyàn rò pé bóyá ọmọ mọ́rkásì ní mufti. Àwọn èèyàn rò pé bóyá mufti ilẹ̀ Yorùbá ni pé bóyá ọmọ mọ́rkásì ni. Rárá. Rárá. Wọ́n kéwu ti wọn lọ́tọ̀. Wọ́n kéwu ti wọn lọ́tọ̀. Ṣé ìṣe mọ́rkásì ni wọ́n ti kéwu? Ìṣe mọ́rkásì ni wọ́n ti kéwu. Ṣe fáríwò Márkàz. Wọ́n kì í ṣe Márkàz. Kì í ṣe Bẹ̀nà ti kéwú. Kì í ṣe Bẹ̀nà wọ́n ti kéwú. Àwa ò yí ṣe máa sùn bí yà. Àwa ò ṣe ní kí máa ṣe ẹlẹ́yàmẹ́yà. Ṣé Ádámù fi kọ́ wa? Bàbá Ṣé Ádámù wọ̀ fi kọ́ wa? Àṣìjogún ẹ̀ lára bàbá wa. Nígbà màṣù bí yá ni ọmọ mọ́rkásì. Yes, tó bá jọ ọmọ mọ́rkásì yẹn ni tó bá lè ṣe. Tó bá jọ ọmọ mọ́rkásì kò sí tó wà bẹ́ẹ̀ tó bá ti pápá láti ṣe. Ení. Ení nìyẹn. Lọ́yìn ọmọ ọlọ́rin ni o. Kinní kan ni. Ọ̀yọ́.
ọjọ́ làfà ni àfà àdúgbò wọn wọn fi wá ẹrù báyìí ọmọ ọjọ́ ni wọn ọ wà tí wọn bá kúrò mọ ní ẹgbẹ́ ìsìn ọjọ́ sí àbí lọ rí ọjọ́ sì lọ mẹsì ọjọ́ sì máa mẹsì ọrọ̀ àbí lọ gbogbo ọrọ̀ ìlà tó à lójú ìlà tó à lójú wọn yìí ìlà tó ń bẹ lójú wọn bó ṣe fẹ́ súnmọ́ àlejò fún un kò ó ṣé irú ẹ̀ ń kọ́ ṣé ìlọrin ń kọrú ẹ̀ rárá àwọn ìlọrin àyè kọrú ẹ̀ máṣáláà ọdún méjì ọ̀rọ̀ ìlú ẹnìkan jẹ́ ìlú ẹnìkan ṣe kíní òun kọ́ là ń lò òun kọ́ là ń lò ìmọ̀ ìmọ̀ òun ni òun là ń lò ẹni tí wọ́n fi kọ́ wa ni òun tí bàbá ṣe kálá òun kọ́ wa ni ẹ ń gbà tá ìṣọ́ máa lè nǹkan tó yẹ ká mú ìmọ̀ ní kíní o ní pé ìmọ̀ ní kíní yìí o ẹni tó bá kápẹ́ tó sì lẹ́tọ̀ọ́ sí i ló lè jẹ́ wọ́n jẹ nǹkan wọ́n jẹ oyè mufti mi ní nílùú kọ̀ọ̀kan. wọ́n jẹ oyè mufti ní nílùú kọ̀ọ̀kan. iṣẹ́ agbo lẹ́nu ni. iṣẹ́ agbo lẹ́nu ni. àmì ìpààyè. but nílẹ̀ yorùbá. àmọ́ nílẹ̀ yorùbá. nǹkan tó da ṣé kádàmù ò da ìsìláàmù rú nílẹ̀ yorùbá. ìjẹ́ kó ní ẹja da ṣé kádàmù kò da ìsìláàmù rú nílẹ̀ yorùbá. ẹ àbọ̀ ẹ̀ lẹ́ ń rí yìí. àbọ̀ ẹ̀ lẹ́ ń rí yìí. àwọn èèyàn ló fẹ́ dàrú. àwọn èèyàn ni wọ́n fẹ́ dàrú. ìjọ tí wọ́n sì dára bí ta lẹ̀. ìjọ tí wọ́n dára bí ta lẹ̀. kò wọ́n fi ìlú tó. wọ́n fi ìlú tó. òun ẹ̀ wọ́n sì permanent kankan fún ìlú kan. wọ́n jẹ́ permanent kankan fún ìlú kan. ìwọ ìbàdàn o. ìwọ ìbàdàn. ìwọ ló máa jẹ mufti. ìwọ ló máa jẹ mufti. kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. ibi tí mímọ̀ bá wà ni. ibi tí mímọ̀ bá wà ni. wọ́n sì jẹ́. wọ́n sì jẹ́. ẹni tí ó kọ́kọ́ jẹ mufti yẹn. ẹni tí ó kọ́kọ́ jẹ mufti yẹn. náà ni bàbá wa àwáyé aláwáyé. bàbá wa aláwáyé. lọ́yọ̀ọ́. lọ́yọ̀ọ́. òun ló kọ́kọ́ jẹ mufti. òun ló kọ́kọ́ jẹ mufti. ọlọ́run kò kẹ́ gbogbo wọn. ọlọ́kọ́ amina. ó tó wá lọ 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 lọ. ó padà wá kan sheikh hussein dohaq. ó tó wá kan sheikh hussein dohaq. Kikirun. Kikirun. Àwọn náà jẹ́ gbẹ̀yìn. Àwọn ni wọ́n jẹ́ gbẹ̀yìn. Ṣé wọ́n permanent ẹ̀ sílùú kan ni? Ṣé wọ́n permanent ẹ̀ sílùú kan ni yẹn? Ọ̀yọ́ jẹ́. Ọ̀yọ́ jẹ́. Kikirun náà jẹ́. Ọ̀yọ́ jẹ́. Ọ̀yọ́ jẹ́. Ìkirun jẹ́. Ìkirun jẹ́. bàbá wa alaka nìbàdàn wàkìlù ni wọn jẹ. wàkìlù ni wọn jẹ. wọn jẹ mufti. wọn jẹ mufti. naam. yaa ayuha alladhina amanu
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Aju yoku le fun mufti. Gbogbo itan so ya aju yoku le fun mufti. Awon ni won ma ba wa. Awon ni won ba wa yoju e. Tori kan tani mufti ohun. Awon ni mufti ohun. Sheikh Abdul Razak. Sheikh Abdul Razak. Abdul Aziz. Abdul Aziz. Inshallah. Inshallah. Doju bere to ba ni doju e ko won bere yo ko ba ni doju e ko won fowo so ya fun e ni pe ma wa ni sa o ka ni na to mo so ko ko fun ya fun won bere to ba ni bere wo da olohun wa da olohun wa ida lam kal ilana fasallim ya rasulullah ta do ku fun wa ni pe ka ma yi pe ah eh won gbodo wo su kale won gbodo be ni o won gbodo wa ka lodo ti e lodo ti e ka ti do expose de ni e lodo ti e won gbodo wa kale and an wa run kale an wa run kale se a man pe run kale ki ki run to to se a man pe run kale ki run to to o se n wa kale o se n wa kale Allahu akbar Ṣé wọ́n darúkọ ẹ pé lé ni o? Ṣé wọ́n ti kí ààyè là kọjá? Wọ́n yìí kí níbò míì. A sọ yìí pé aago kan àbọ̀ ni. Ló wọlé. Wọ́n lálẹ́kọ̀ àwọn kọ́là yìí là. Ẹ̀gbọ́. Ẹ̀gbọ́lé ni òun kọ́ tán ní àyílà. Àsìkò ẹ̀gbọ́lé ni. Ẹni tó ká ilà lágbo kan àbọ̀. Ẹni tó wàhálà àti ẹnìyẹn. Ẹni tó kí àyílà ní àgbo kan àbọ̀. Aago méjì gérégé làyílà wọlé. Aago méjì gérégé làyílà wọlé. Ilé wa níbi báyìí. Níbi. Àyílà yẹn dẹ́ wà títí. Àyílà ni wà wà títí. Ní rìsálà fi sọ fún wa pé yòdìrákùrù hùrá ní bí ìdìrá kìrákà àtẹ́yìn ní kọ́bùlà lùgbùrù. Zuhuran, àyílà àti alásàrí ó sì lè bá. Àyílà àti alásàrí ó sì lè bá. Bi idaraki raka ateni kọbla lukuru ni deede odi wọn to le fi kiraka meji korun to wọ. Ni deede odi wọn to le fi kiraka meji korun to wọ. Ẹ lọ́wọ́ nu tira. Lọ́wọ́ nu tira. Nẹ́sù tí mo fà yìí. Nọ́sù tí àwọn bàbá fà yìí. Lọ́wọ́ nu òdìsálà. Lọ́wọ́ nu òdìsálà. Wàá bá ń bẹ̀. Wàá bá ń bẹ̀. Mọ́sí àbí Màlìkíyà là ń lò. Mọ́sí àbí Màlìkíyà là ń lò. Ní gbogbo West Africa yìí tó fi dé Morocco. Ní gbogbo West Africa tó fi dé Morocco. Ẹnì kan ò lè dé, àwọn kan ò lè dé kí wọ́n máa kọ́ dẹ́mọ̀ ẹ̀. Àwọn kan ò lè wá dé kí wọ́n máa wá kọ́ dẹ́mọ̀ ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا بابا صفوا ويبي يا دمبل صوم الله Ẹ̀kú wa ẹ̀kú wa dé padà.
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Kurani lo le tura won. Kurani lo le tura won. Emba tun so ni san. Fare bale. Fare bale. Kurani lo le tu Kurani. Kurani lo le tu Kurani fare bale. Bẹ́ẹ̀ ni bàbá. Kò sí nǹkan tó ń jẹ́ sàábé. Kò sí nǹkan tó jẹ́ sàábé. Ní sùúrù. Ní sùúrù. Kì í ṣe pé ni tó bá gbá àyàn gbọ́. Kì í ṣe ni pé tó ni tó bá gbá àyàn gbọ́. Ló ń jẹ́ sàábé. Ló ń jẹ́ sàábé. Ní pé lọ́wọ́ náà Alkùrán Súrà fi Yusuf. Lọ́wọ́ Súrà fi Yusuf. Wàdákàlà máa ó sí jìnnà fàtàyà ni kọ́lá àdúhùn mẹ́ ẹ́. Wàdákàlà máa ó sí jìnnà fàtàyà ni kọ́lá àdúhùn mẹ́ inú ara ni àṣírí kọ́mọ́ a wà kọ́lá lè ákàrò inú ara ni àmìlò kọ́kọ́ sí kúbúzá. Kòbùsán takòlù tọ́ìlú mi ni wò. Na bí náà bí tàwí ni. Iná nara kàmí náà lè mọ̀ ọ́ sí ni. Ìṣọ́síwájú. Ọ̀lẹ́lá yá tí kò máa kọ́ àmùn tó sàkọ́ ní ilé ẹ̀ pàtó kò máa bí tàwí ni. Ọ̀bùlà ayé àti ikú máa. Ọ̀bùlà ayé àti ikú máa. Tàlíkù máa mi ma alàmà ní irọ́ bí i ní tàràkì tó mi látàkà omi lẹ́yìn omi nù nàbí lẹ́yìn wà ń bílẹ̀ àkèrà tí wọ́n ń kàdúró. Wọ́n tẹ̀lé tó mi látà á bẹ́ẹ̀. Àwọn tó bá wẹ̀ wọ́n nìyẹn. Ìgbà ìmú. Wọ́n yìí ṣe kínní ó ń ṣe wáàsí fún wọn, wọn àti ìgbà fún. Ó ń ṣe wáàsí nìyẹn. Ó ń ṣe wáàsí fún wọn ni wọn àti ìgbà fún. Nìṣó. Wọ́n tọ́ba tún mi lẹ́dá bá ìdíra ìnáwó ìṣọ́kàwé àkú. Mákẹ́lẹ́ lẹ́dá ànàṣíríkà bí lẹ́ ìmẹ́ ń ṣe yìí. Dádì kàmẹ́ ń fọdí nílé ìyàlẹ́ ìnáwó wà lẹ́nà. ولكن أكثر الناس لا يشكرون. يا صاحبي السجن أرباب متطرفون. يا صاحبي السجن أرباب أواتي جوكا ديرين بي نينو أموي arbabun mutafarriqun khayrun kawon olohun kele kele awon olohun sahibu lo pe won
يا صاحبي سيدنا أما أحدكما فيلقي ربه خمرا. Koto a tu a la fun leyin ba tun se wa si o de ni wa qala li sahibihi la tahzan inna allaha ma'ana so fe ni tan ji jo wa n koto illa tansuru faqad nasarahu allah e ma wo illa tansuru te ba ran se faqad nasarahu se pe tun ba ran wo se طيب انا بني ان لم ينصرك ان لم ينصرك سي وان با ران سي ان لم تنصروه الا تنصروه با با ران سي فقد نصره الله التفات نيك النبي قلوم باوي ما الالتفات من الغائب الى الحاضر هو عن بلغة illa tansuru la ya yen lo sin ja pe eni to wa n koto tan wi tal qur'an en toka si anabi ko oni a ti ko ko ma ko mi ka ko tumo bi pe to wa koto yi anabi ko oni qur'an en wi yi oba to ba wa pe na ti ko te to ba de to ba de olodi a mi ni pe baba النبي قال يا كمارا ان بتوجو وما Philip of Nola Philip of Nola. Oh, la ya imba wilon soro e. Oh, ya ya imba wilon soro e. To be pe in lam ten soro u. In la ten soro u. Fakadi na sara Allahu izi akaraja ulazi na kafaru thaniyasnein. La wa meji. Tizi wuma fili mbaayi. Yeni kwa wame yeji jijo kuro lini. Ewa. Awame yeji jijo kuro lini. Awame yeji wajo kuro lini. Shabu bakri ata nebi sun papo ni. إذ أخرجهما الذين كفروا ثاني اثنين لا وميجي إذ هما في الغار وميجي ونكتو إذ يقول لصاحبه لا تحزن tó sọ fún kẹyẹ pé látàzà ni wọ́n má bẹ̀rù. iná lọ́ha máa náà. ọlọ́run wà pẹ̀lú wa. fàánzọ́lá lọ́hùn ṣe kì í nẹ́tẹ̀ wọ́n wà lẹ́yìn. tó o bá lọ wò ó.
awon christian ni won ni القرآن في خبر من قبلنا يروى أن تشاجوا وما وامبه القرآن كيف يقول تشاجوا وما وامبه إيه توامه إيكوني إيكوني إما باتو يوجد لدني أمي يوجد لدني وتشو شاجوا صاحب yen ki Abu Bakr kefe eh lodo wa a pe kefe but esin kan na lo da won po esin kan na lo da won po nigba yen ki se ipe won a gba lawa ipe sahibu ni iyen be يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون صوم وصيام موتي صيانة تعالوا نرى والتي بصوم ما صاروا لهم جبل الإمساك عن الكلام لا عن الطعام صيام إكانو نبيونج ati oro so isokuso siam kararoni ti o je ati oro so kuso alqurani inni nazartu lirrahmani sawman fakuli washrabi fakuli jeun jeun washrabi muwaqari aina todu ara e tutu oju siamo ye siamo ti e o un koma sosokuso dani o koma sosokuso dani al fokhsho min al qawl al fokhsho min al min al fi'l ma huwa kuwa ma huwa kuwa ma sosokuso ma sosokuso ma sese kuse ma sese kuse ma ni kuni aha ma jeun láti àwọn àsìkò kan dá àwọn àsìkò kan láti àwọn àsìkò kan sí àwọn àsìkò kan. Kìí ṣe pé febi panu lọ. Kìí ṣe pé febi panu lọ. Òun ni siyam yẹn. Òun ni siyam yẹn. Kùránì ló yẹ ojú kùránì yìí. Ìyá ayọ̀ alẹ́ mi ìdá àbámu. كُتِبَ عَلَيْكُمُ الصِّيَامُ كَمَا كُتِبَ عَلَى الَّذِينَ مِن قَبْلِكُمْ لَعَلَّكُمْ تَتَّقُونَ سُبْحَانَ اللَّهِ وَبِحَمْدِهِ سُبْحَانَ اللَّهِ الْعَظِيمِ سُبْحَانَ اللَّهِ وَبِحَمْدِهِ سُبْحَانَ اللَّهِ الْعَظِيمِ Yeah.
تقبل منا إنك أنت السميع العليم. آمين. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين. أهدنا وأوفقنا إلى الحق وإلى طريق المستقيم. آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط